soy chalé con la ha solo chalé amaré dale. Ọlọ́run ọba mi òkè ìbà àdàdà ṣẹ̀dá ìbà yín lálẹ́ tòní. Ẹ jẹ́ mọ̀ wípé bá a bá gbálé bá a gbáta àìtàn là ń darí rẹ̀ sí. Ọlọ́run ọba mi òkè kìkì ogó kìkì agbára kìkì ọlá àìtàn tí ò bá sì gbẹ̀gbin wọ́n ti ní kè kún. Adàkí sàásàn adèposu sàásàn. Adèpo ọ̀gẹ̀dẹ̀ sáàtàn àtànkọra ó nà ò ní gbà á. Ẹlẹ́kun bó làtàn ó ti kún. Wọ́n ní kìlùkún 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 ẹtú wọn ní kálábòyún ó fìlú lẹ̀. Ṣé ẹ mọ̀ bóyá mẹ́rin tàbí márùn-ún ní òbí bò lì bọ́ ó ṣe kún. Ọlọ́run ọba mi òkè ẹ̀yin lọ́gbọ́n ẹ̀yin ni mọ̀ ẹ̀yin lóye o. Ẹ̀yin lẹ mọ̀ bí nǹkan kékeré ti ń di púpọ̀ ẹ̀yin ní ń sáré dilé ẹ̀yin ní ń sọ̀gbẹ́ dìgboro. Ó wù yín nínú àánú yín lẹ máìrì ètò tá a pè ní ẹfunra lẹ̀sọ dilé. Ó wù yín nínú àánú yín lẹ mú ìgbẹ́ ńgbà tá a bẹ̀rẹ̀ sí sanko tá a ń ju ẹgàn lórí ètò ẹfunra lẹ wá sọ́dìlú lẹ wá sọ wá. Orísun térékeré yóò ní ìlẹ́sọ́dọ̀ mi lágbàlódúgbò mi fún gbogbo wa. Kábíyèsí o ń gbogbo ibi tí ẹ bá wà ẹsẹ kábíyèsí ń gbogbo báwa ti ń ná gbàrà tá a ń ná gbòòrò tá a ń tu ẹsẹ kùkú tá a náà náà dídìn. Ó wọlé dùn ọba mi òkè ní fún wa sí gbogbo ìgbà tó fi jẹ́ wípé ọba mi òkè ní òjá ṣubú ara ní òjá ṣubú ẹ̀mí àtẹ̀mí àtẹ̀yìn ẹ̀ ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀mí gbogbo lẹ̀bílẹ̀ tẹ́ ẹ bá wà ẹ̀jẹ̀ máa fúnra nítorí pásò fúnra pásájáná àjò fúnra àjáàjì. Ẹ jẹ́ mọ̀ pé bó lílì ò bá fún ló lè ní oko. Àgbàrá òjò kò lóhun onílé wọ́ o onílé tẹ́ ẹ rí nǹkan ni ò ní gbà fún. Ọlọ́run ọba mi òkè ìbà yín lálẹ́ tòní. Àgbẹ̀ kinní kan yẹ̀wò lọ́sẹ̀ tó kọjá àwọn èèyàn pè mo lójò rọ̀ ẹni ò tó tàná sóti ìdáná. Ọlọ́run ọba mi òkè ní fún wa ṣe ń dá wà á nílàkà tó jẹ́ ìtàn lórí ètò ẹfunra fún dùn ti 2020 yìí tí n bá gbé kalẹ̀ fún yẹn o pé bó o láti sọ àbí ká máa sọ lọ́sọ̀ọ̀sẹ̀ àbí ká fi síjọ́ méjì lọ́sẹ̀ ní gbogbo ẹ̀ náà láti bá wọn ọ̀gá lókè láti bá wọn jíròrò papọ̀ njọ́ tí ò bá sì jẹ́ àmà sọ fún yín. Ẹ̀wọ̀n yẹn tàn yín nǹkan kan wà tá àjọ gbéyẹ̀wò lálẹ́ tòní ni mo pè ní ẹ̀mí àjòjì. Ẹni kí ni mo pè ẹ̀mí àjòjì ni olórí àpèkẹ́ ni wọ́n ń bá mi sọ̀rọ̀. Wọ́n pè mí sololo sololo ọláolú ọmọ adúrọ́jà àwọn fẹ́ jẹ́ kí n wá ságbègbè àwọn ọmọ onínìbo lásìkò tá a wà lórílẹ̀‐èdè nàìjíríà. Àwo ò ní lùgbàdì òfin ọkọ̀ ọba àdó ọba ò ní sàwà lẹ́sẹ̀ iléeṣẹ́ bíi ntv lórí ètò ẹ̀fúnra. Mo ní gbogbo ẹ̀yìn tẹ́ ẹ bá fẹ́ fún wa ń tàn mo fọlọ́run bẹ̀ yín o nílé máa wá o ṣùgbọ́n ẹ pè mí bẹ́ẹ̀ bá ní kírẹ́dìtì n ó padà pè yín padà. Bẹ́ẹ̀ bá ń lo whatsapp n ó pè yín whatsapp. Bẹ́ẹ̀ bá ń lo facebook ọláolú adúrójà nǹkan ìfìwé mi rí o n ó padà pè yín náà padà ń facebook o tàbí kájọ ṣáàtì kájọ gbọ́ra wa ká fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ síra wa. Bàbá sì wá fẹ́ gbò lẹ́nu yín n ó mọ̀ bí ó ti pè yín. Ìyún ọ̀kan ọlọ́run púpọ̀ kí n mọ́ tàn yín. Olórí àpèkẹ́ ni wọ́n pè mí ńgbà tán pè mí mo sì pè wọ́n padà. Wọ́n làwọn fẹ́ jẹ́ kí n wá ságbègbè àwọn ọmọ ní rárá o lásìkò kòró tí ń ṣe kórókóró kiri ilé tí ń sọra rẹ̀ di kókó nú àwọn kókó inú ìwé ìròyìn káàkiri yìí. Mo ní mọ̀mọ́ ẹ pè mí mo sì gbọ́ wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ sáwọn làwọn fẹ́ jẹ́ kí n gbọ́ ẹ pè mí ńgbà tán pè mí mo sì pè wọ́n padà. Mọ̀mọ́ gbẹnu lọ́rọ̀ olórí àpèkẹ́ wọ́n ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ni mo fi mọ̀ wípé kí ni ó pàkórí tòní o ni mo pè ní ẹ̀mí àjòjì ni.
Et il m'a dit si, qui nous appelle Adjoji gan. Adjoji ni, awan Yoruba samba, ma mpe, quand le tu m'a appelé Adjoji godobo. Et m'a appelé, kode le, il n'y a pas de wakboro. Orita meta bayi, il n'y a pas de moi, le joua si ma da, moi Adjoji. Et ni kini, a kan lo ni nou ede Yoruba, ni wọn fi n pe kini on lajoji a le pe lalejo ṣugbọn lejo n gba mi o le jara ile eni ta mo ri to wa de to wa kini sile ni Yoruba kuku fi n pe gbolohun to ga ju alejo lo ni ajoji iyun en ta mo ri to kan ti le bi kan wa ta si ti mo bi ti a to pepin re si tabi le to ti se wa o na le ni to je pe ọpọlọpọ oriri ṣùgbọ́n tó dé wọn lálejò ìyún ni wọ́n ń pè lájòjì tí wọn ò sì mọ pé ibi báyìí gangan ló ṣokùnfà kínní ìlú báyìí ló ti wọ́n gbàtà bá wá gbédè ẹnu rẹ̀ láàmàyẹ̀wò láwọn ebolẹ̀ ti wá o apá abolẹ̀ gbàdé irú kí ni àṣà yín o kí ni wọ́n ṣe ń lẹ́yìn. Olórí àpèkẹ́ ni wọ́n mẹ́nu bọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ́n ní mo ti ń wò wọ́n ẹ̀ wọ́n ní mo ẹ kí n gbọ́ dáadáa pé ẹ̀mí àjòjì ó ti ba ti wọn jẹ́ mo ní mọ̀mọ́ ìlú wo lẹ̀ ti ń pè wọ́n lákùrẹ́ ni mo ní ẹ ṣe àlejò lákùrẹ́ ni àbẹ́ ẹjọ́ mọ bíbí ìlú àkùrẹ́ àbẹ́ ẹjọ́ olùgbé àkùrẹ́ wọ́n ní bẹ́ẹ̀ làábìnrin ọmọ àkùrẹ́ làwọn mo lẹ́yìn làkùrẹ́ olóyè mẹ́kùn àkùrẹ́ báyìí ló lómi méjì ló pè kàn láàlà àlà tó kù báyìí ló lómi ọmọ nípínlẹ̀ ondo wọ́n lọ́mọ ìdẹ̀rẹ̀lẹ̀ àwọn fẹ́ lọ́kọ ondo náà lẹ ti wà ìpínlẹ̀ ondo náà lẹ́yìn méjèèjì ti wà ẹ̀yìn jọmọ àkùrẹ́ ọkọ̀ yìí jọmọ ìdẹ̀rẹ̀ látàkùrẹ́ sí ìdẹ̀rẹ̀ béèyàn bá wọkọ̀ lọ́bẹ̀ kò ju wákàtí kan kò tiẹ̀ tó wákàtí kan báwọn ti ń sáré dáadáa bí 45 minutes náà ni ó dín 15 ní wákàtí ńgbà tí màmá yìí ń sọ̀rọ̀ wọ́n lẹ́mìí àjòjì yìí mọ̀ ti ba nǹkan jẹ́ mọ́ wọn lára wọ́n ní mi bá gbọ́ ohun tó ṣẹlẹ̀ wọ́n mọ̀ pé nǹkan sí àwọn lóòótọ́ mo ní màmá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá sọ fún mi èmi làwọn ọlọ́gbọ́n tí wọ́n bẹ́ẹ̀ ń lé tèmi ó ṣàlàyé fún lórí ètò ọgbọ́n àti mọ ohun òye wọn tí wọ́n bá fẹ́ mi lèmi ò jẹ́ kẹ́yìn mọ ibi tẹ́ tọ̀ tẹ́ sì fi yọnu àwọn nǹkan tẹ́ ẹ bá kóra yín sí i ẹ̀yin kọ́ ìmọ̀ oníṣẹ́ tí ì sùn ẹ lórun kẹ̀ pẹ̀lú àkókò ìkọ́ pé ẹ̀mọ̀ fẹ́ gbẹ́jọ́ ẹ fúnra lè ṣe ìbí ndv ẹ jẹ́ ń parunda kí n sẹ́tọ́ mi díẹ̀ lórí ètò ètò ẹ̀fúnráńtẹ̀ sọ́wọ́ wájú ẹ̀ kú kalẹ̀. Only people that love me, only people that got me, I see the way you support me, I'm thankful. Every day I dey walk, make I no disappoint, cause all you need is a love, I'm grateful. Ẹ̀fúnra náà lẹ́wà ẹ̀yin kọ́ yìí olórí àpèkẹ́ wọ́n ń sọ̀rọ̀ wọ́n ní ọláòlú ọmọ àdúrójà mo ní mò ń gbọ́ bàbá ẹ̀fúnra mo lẹ́mi náà lè ń pè wọ́n lẹ́mi àjòjì tí ń bá wọn fira yìí wọ́n ń gbà táwọn wà ń sisí táwọn wà ní ògé nìyáyá táwọn wà ní sàngóòde táwọn ò tí ì dọyanú gbá
won ni ko so kunrin to denu fe ka won ta won gba ri ti da won fi balaga ta won fi tole oko lo awon si fi oko awon jo ma kure awon fomo ilu dari won ma ta won foko awon yin awon atoko won jo nbe awon bi mo akoko foko awon won ma ta won bi mo akoko itan ni sele kan wa sele sa won won ni sadede ni gbogbo okunrin ta won ba ti ri ma nwo awon won ni ba won ba wo okunrin sa bayi yo da bi ajabo okunrin on ba re wa daada yo da bi ka won o di mo lateyin won ni sasa wa lo okunrin to denu ofe ka won ta won yin gba fun ti si ba won lajo se po ti won o jo se to mi to yu ti o se bi akọ ti n se lori ago fa won daada won n gba ta won ba se kini ohun fa won to se kini yen bi asa awon ara bi to se kini yen daada lawon gbodo akọ awon lo lawon so foko awon pe baba alagbaja ile oko jawo gbadun o kini ti mo n sa awon imo tun ti n sa won pe àwọn mọ̀ tún ti ṣe bẹ́ẹ̀ lónìí wọ́n mọ̀ tún ti ṣe kìíní yẹn fáwọn wọ́n lọ pa àwọn òbá kárí sọ mọ́mí lágbájá ẹ tún ti ṣe kìíní kí n mọ́ tàyín wọ́n ní ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ sáwọn táwọn fi pàdé ọ̀gá ọlọ́pàá kan a ní dárúkọ tó ráwọ òsì láti ba àyàn lórúkọ jẹ lórí ètò yìí o wọn lọgọ ọlọpàá táwọn wá pàdé yìí àwọn jọ ń ṣe wọlé wọdé àwọn jọ ń ṣe tòmí tòyù ìtún ṣe kìíní yẹn fáwọn wọn níbi tọgọ ọlọpàá yìí ti ń ṣe kìíní yẹn fáwọn títí ń ṣe tòmí tòyù yìí làwọn ti lóyún ẹlẹ́ẹ̀kejì fọ́pọ̀ àwọn ńgbà táwọn bímọ ọ̀hún tán ọgá ọlọpàá yarí o ó láwọn ó bẹsí òfin tó pé òun lòún lọmọ ọkọ àwọn yarí òun lòún sọmọ lórúkọ ọrọ yìí di wàhálà ọkọ àwọn sì fárígá pátápátá pé gbogbo nǹkan làwọn fi lè bá èèyàn ṣeré láyé o kì í ṣe bí ọrọ ọmọ o ọkọ àwọn gbọmọ lóòótọ nígbà táwọn bọmọ ọhún ti ṣe ń fẹsẹ lélẹ báyìí lèmi àjòjì túnde padà ló fi jẹ́ pé kò sí ibi tí èèyàn ò lè ráwọn mọ́ o bó ṣe gáràjì bójú bá pa fírí káwọn òye alóṣù kí wọ́n wọlé látẹ̀yìn ni kí n mọ́ tàn yín bó ṣe búkà ńgbà tó lóúnjẹ bá lọ tán tó sì gbàgbé tébù síta bó bá di inú òkùnkùn káwọn ò fún àwọn ará abílà pọ́ímẹ́ǹtì kí wọ́n jọ pàdé ńbẹ̀ ni o wọn ní kíkí ní ọ̀n bábà láwọn tán yóò dàbí ìgbà téèyàn fẹ́ ṣègbọ̀nsẹ̀ tí ò tí ì ráyè ṣe kí n má tàn yín olórí àpèkẹ́ ń lo àkúrẹ́ wọn ní kíní ń bá wọn fíra ọ̀pọ̀lọpọ̀ sì ti mọ̀ mọ́ wọn àwọn ọkùnrin tó yẹ páwọn náà àríjọ sàárà àyàbọ̀ ni wọn ti mọ̀ wọn ní kọ́sọ́mà táwọn ò bá gbà pé lójú àwọn ń gba bí ìpè mẹ́fà méje mẹ́jọ táwọn sì ń dáwọn oníbàárà wọn lóhùn dáadáa ẹlọ́jà àwọn ohun ni wọ́n ń tà ẹ̀ tí gbọ́ bá àti ń bá bọ̀ ẹ̀mí àjòyè ni kí n má tàn yín olórí àpèkẹ́ wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìlọ́pọ̀ àwọn fi kẹ́lù àwọn síta tọ́pọ̀ àwọn sì lọ fẹ́ ìyàwó míì tọ́pọ̀ àwọn fẹ́ ìgbéyàwó alárédè ni wọ́n ṣe fúnra wọn ló fi jẹ́ pé white wedding pẹ́ ń pè é tí ò sí blue wedding láyé òun ni wọ́n ṣe fúnra wọn o ọkọ àwọn sì fẹ́ yàwó míì ìyàwó ọ̀hún finú soyún ó sì fẹ̀yìn bọ́mọ kan gbogbo ilé ẹbí ọkọ táwọn ń lọ tí wọ́n ti gbọ́ sẹ̀lẹ̀ gbogbo báwọn ṣe máa ń text message lórí whatsapp lórí instagram lórí facebook lọ́pọ̀ àwọn ti lọ print ló fáwọn ẹbí rẹ̀ pé iṣẹ́ ẹ̀nà bí tíyàwó mi ń ṣeré o àwọn ò lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ ẹbí ọkọ àwọn
gbogbo bi da won ba ti so pe ka won o lo tojo ni won so pe asin de orun de obuko ti o mo bi ti won tin gun ni ti o si le ti o si kokon mo gun ya re ni won so ba won won ri awon bi aja ti o si bi ti o ti le fe le won gbo mo le ki mo tan yin olore apeke soro o fa ko mo okun yo o won ni njo kan la won wa lo sodo aladura kan lo wa ni kan wo gbadura awe biribiri ojo meje ni won yan fa won ororu kan won ma bora won si o kan won fi ma kepe leluwa awon se be lo to ki lo n to wa sele eyin ko yi lori eto e funra le wa o eto n te so wo wa ju gbogbo le ki le te ba wa e ma funra Gbogbo ta fi pamọ la o pada ṣe Gbogbo ipoju la o yọ kuro patapata Nigba to ba de to ba yọ la wọ san mọ Gbogbo ta bo mọra la o fi han kedere Gbogbo ta fi pamọ la o pada ṣe Gbogbo ipoju la o yọ kuro patapata Nigba to ba de to ba yọ la wọ san mọ Gbogbo ta bo mọra la o fi han Efra na lewa ki mo tan yin itolori apeke la nbe ye o ti mo pe lemi ajoji emi ajoji eyin na wo pe mi ajoji ni lo to se igbagbe ibi ta ba de le kan tori pe eni o ba lo lo ba ku awo ni raju aide e ti mo pe mi sada ko mo ro atatuba mo de die mo se ti sun e lorun ke pelu akoko ikoko e fe pe to efra olori apeke olori apeke kenu boro won ni jo keje tawon pari awe atadura itan tawon gbadura kikan tawon gbadura tawon mo pe adura ohun fo ohun ya ile si metete won lawon wa ri bi igba ti okunrin kan dudu fafafa jade nu awon to si ba ti e lo lẹ́yìn ijọ́ keje wọ́n nínú àwọn dùn àwọn yíra àwọn dúpẹ́ àwọn sì sì dúpẹ́ nílé ìjọsìn ọ̀hún wọ́n ní ọkọ̀ àwọn ti fẹ́ lòmíì ọkọ̀ àwọn sì ń fà sọ́dọ̀ ọkọ̀ àwọn padà gbogbo mọ̀lẹ́bí ọkọ̀ àwọn táwọn lọ ń bá ìwọ yìí onínà bí ìwọ ajá lásán lásán àti bí òórùn dé o le pada fọmọ wa mọ o awọn so wa emi ajoji kan ni awọn ti gbadura awọn si rẹmi ọhun bi ọkunrin dudu bayi to si faye awọn silẹ awọn eyan o gbagbọ o awọn wọpọ awọn kan lọ bi iṣẹ awọn bọpọ awọn o ni ẹkọ ogboro mọ pe lẹkun titi o pe ko sọna nbẹ o pe kan nkan to we oku o ti di awẹ danu pe ẹ má jẹ tàn yín wọn làwọn bí ọkọ àwọn títí ọkọ àwọn ò gbọ níbẹ làwọn ti ronú pètò kan wà tí ń jẹ ẹfunra lè ṣe bí ndv táwọn fẹ jẹ káwọn èèyàn gbọ káwọn èèyàn ó sì mọ káwọn èèyàn wá fi ọrọ ayé àwọn sàríkọgbọn kì í ṣe pé kán fi sàríkọgbọn nìkan kán wá wò pé ọgbọn wo làwọn lè dá ìmọ wo làwọn lè lò oye wo làwọn lè papọ̀ mọ́ ọgbọ́n pẹ̀lú ìmọ̀ táwọn ò fi padà sílé ọkọ̀ àwọn àárọ̀ tí ò ní di pé àwọn ò máa bímọ kiri àbí káwọn ò kúkú dá dúró bẹ́ẹ̀ ni báwọn bá sì dá dúró bẹ́ẹ̀ sẹ́mi ijó òní tó jáde jù tí ò ní padà tún kẹrù rẹ̀ padà wá mọ́ wọ́n ní nǹkan táwọn ríre o táwọn nìkan fi ọ̀rọ̀ lọ́ba bẹ́fra mo ní kì í sèmi lẹ́fọ̀rọ̀ lọ mọ̀ mọ́ ẹ ń fọ̀rọ̀ lọ gbogbo àwọn àgbáyé tí wọ́n ń gbọ́ iléeṣẹ́ ìbìyàn tv tí wọ́n ń wo iléeṣẹ́ ìbìyàn tv tí wọ́n sì ń wo ètò ẹfunra ẹ̀yin kọ́ èyí ọ̀rọ̀ ni mo mú wà lórí ètò ẹfunra o ìtàn ayé olórí àpèkẹ́ tí wọ́n sọ pé àjòjì ń da àwọn láàmú tí mo pè ní ẹ̀mí àjòjì bẹ́ẹ̀ bá fẹ́ gbà wọ́n yànjú
e ma je tan yin lori ero bani soro tin lo lori ero mo ma woran yin na le lanfani lati pe mi si tasi wo wi pe o ye ka fa won yo be tin se be olorun oba mi oke oni je keyin atoma ati se ati le yin gojin si koto e ma je tan yin a lo be tori aye sin gugu wa ba tin lo be tori aye sin na la tori ara wa se be yin ba se be te fe da si e tete tara sasa ke fa te jise iranse o pe tan alejo aje be ba ti fi ranse nlamba ni lati ka lose to nbo be ba le eyan sori ede kan te fe je kan wo wa boya YouTube ni won lo ABNTV ni won fun landa for USA ni won te mole mo ri le ise wa wo ori ero mu ma woran ni won ya ti bo ba je Facebook ni won wa ABNTV ni won fun landa for Houston won wa te mole ile ise mo ma woran ni o ja ti ngogo le kile te ba wa eje ma funra paso funra pasa jana ajo funra ajaji bo ni yo funro le ni oko agbaro ojo lohun ni lewo onile ni o ni gba fun o oruko temi o yi pada omo yin aburo yin olulufe yin le mi ola oluwa loruko temi ji aduja ni baba to bi mi lomo emi ni jesus sere omo onile obi WIP Worldwide Spiritual Presenter bo le ti to bi EW baba masa woni of Africa lo ni gbogbo le kile te ba wa e ma fun ra Jehovah ti ba mi se o.